Mo sáré rẹ̀ lẹ́kún, mo ní, bàbá, àsìkò ẹkún kọ́ leléyìí, àsìkò àbámọ̀ ti kọjá tipẹ́tipẹ́, àsìkò ẹ̀san la wà yìí. Ẹ ṣákàn rójú farabalẹ̀ ṣàlàyé kí n lè mọ gbogbo ẹni tó yẹ kó kú ni. Ẹ má tún sunkún mọ́. Bàbá yìí nu ojú ẹ̀ nù bó ṣe ń sọ tẹkúntẹkún. Mo ṣàlàyé gbogbo ohun tí mo mọ̀ nípa akọ Àdìgún Ìbú. Ọ̀rẹ́ mi ni, olóore mi ni, òòṣà mi ni, kò yẹ kó kú bẹ́ẹ̀ rárá. Lẹ́yìn ọjọ́ yìí ló bẹ̀rẹ̀ sí í wá lálẹ́. Bó bá ti dé bẹ́ẹ̀, èmi àti àwọn tó yàn gẹ́gẹ́ bí ikọ̀ ọ̀gá àgbà fún ìgbàlẹ̀ yóò lọ jòkóde ní yàrá àpẹ̀kúnlé ọ̀tọ̀. Bó bá tásìkò tí yóò bẹ̀rẹ̀ ìpàdé pẹ̀lú wa, yóò wá kànkún ẹnu ọ̀nà yìí lóhùn ìkànkún tiẹ̀ tá a fi mọ̀ pé òun ló wà lẹ́nu ọ̀nà. Ní gbogbo ìgbà tó fi ń wá yìí, ìpalẹ̀mọ́ ogun là ń ṣe. Ó sọ nígbà náà pé ogun fẹ́ ṣẹlẹ̀ ní Pàrí. Iṣẹ́ wa sì ni láti fi mú fínlẹ̀ láàrin gbogbo àwọn ọlọ́lá àti olóyè tó wà níkàáwọ́ wa. Ká mọ ògangan ibi tí iná ogun ọ̀hún ti fẹ́ ṣẹ́yọ àti ọ̀nà tí a lè gbà yanjú ẹ̀ kó tó di ńlá bó bá ṣeé ṣe. Gbogbo èèyàn jàǹkànjàǹkàn Ìpàrí tó wà lárọ̀ọ́wọ́tó mi ni mo yẹ̀wò fínífíní. Mo fọgbọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò títí kò sẹ́ni tó jẹ́wọ́ fún mi pé ogun ń bọ̀ ní Pàrí níbi tí wọ́n sọ ògangan ibi tí iná ogun ọ̀hún ti fẹ́ sọ. Kò dájú pé àwọn pàápàá máa àmọ̀dájú ogun tó fẹ́ ṣẹlẹ̀ gan-an. Ohun tó kàn hàn dájú ni pé wọ́n ń sún sẹ́yìn níbi òwò wọn díẹ̀díẹ̀. Wọ́n sì ń kó ọrọ̀ jọ bí ẹni tó lè má rówó míì pa lọ́la. Afurasí wọn, àtẹjúmọ́ àwọn àtàwọn ọba wọn, ṣùgbọ́n ibẹ̀ kọ́ lógun ti wá rárá. Ibi tá ò fojú sí, tá ò fọkàn sí ni iná ogun ti ṣẹ́yọ. Ọ̀rọ̀ kékeré tí ò yẹ kó tó nǹkan kan rárá ló dógun Mánàmí sílẹ̀. Ọ̀jẹ́bíyì Àyìnlá Àdó, ọmọ bíbí Ìpàrí àṣẹ ló kọlu gbá ẹyin Àjíún, aya Ògúndìran àkànwá àgbò nípàrí ìbílẹ̀. Kàkà kó sì bẹ Àjíún tó toro mọ́ pé dandan ni kó bá òun wá owó ẹyin òun. Níṣe l'Àyìnlá Àdó fi pọ̀pá ìtìlẹ̀ rẹ̀ lu Àjíún pa láàrin ọjà. Ohun tó wá túbọ̀ mú kí ọ̀rọ̀ ọ̀hún burú jáì ni pé inú oyún oṣù 7 ni Àjíún wà tí Àyìnlá Àdó fi lù ú pa. Kò sì sẹ́ni tó lè dá a dúró torí ẹni ọ̀wọ̀ ni. Ẹ̀bẹ̀ ni wọ́n ń bẹ̀ ẹ́. Ọ̀kan nínú àwọn èrò òwòran tó mọ ọkọ obìnrin náà sáré lọ pe Ògúndìran wá. Ṣùgbọ́n Àjíún ń dákẹ́ mọ́ Àyìnlá lọ́wọ́ gan-an ni Ògúndìran dénú ọjà. Ògúndìran ò béèrè ọ̀rọ̀, kò béèrè ẹjọ́. Níṣe ló wọ ìsọ̀ ọjà àgbẹ̀dẹ. Ó mú idà tuntun, ó sì bẹ́rí Àyìnlá Àdó lọ́wọ́ kan fẹ́ú. Gbogbo ará ọjà pariwo. Ọba Ìpàrí ọ̀rá kan ò jẹ́ dánrú ẹ̀ wò. Fún ohun tó ṣe yìí, kí àlàáfíà tó lè jọba káàkiri gbogbo ilẹ̀ Ìpàrí, àfi kí wọ́n forí òun náà ránṣẹ́ sí Ìpàrí àṣẹ. Àwọn amúnifọ́ba Ìpàrí ìbílẹ̀ sáré bò ó. Wọ́n mú un lọ sínú àhámọ́ oníbílẹ̀ kó lè gbàdájọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ níwájú ọba. Bí ìròyìn ọ̀rọ̀ yìí ṣe tẹ̀ mí lára ni mo ti sáré ta mọ́ ẹṣin.
mo gba ìpọ̀nrí ìbílẹ̀ lọ kí n lè mọ bí ọ̀rọ̀ náà ṣe rí lára àwọn bọ̀rọ̀kìnní ìlú. Ó sì máa wò ó, ọ̀rọ̀ ọ̀hún jọ bí ẹni pé ó fẹ́ kú pi tẹ́lẹ̀ o, torí ẹ̀rù ti ń ba àwọn ará ìpọ̀nrí ìbílẹ̀. Káàkiri gbogbo ilẹ̀ ìpọ̀nrí ọ̀rá ni wọ́n tiẹ̀ ti ń dá Ògúndìran àti ìyàwó rẹ̀ lẹ́bi fún bí wọ́n ṣe ṣàyà gbangba sí ẹni ọ̀wọ̀. Wọ́n ń sọ pé Ògúndìran ló jẹ̀bi tí ò kọ́ ìyàwó rẹ̀ bí èèyàn ṣe ń bọ́kùnrin sọ̀rọ̀ lóde. Bó bá kọ́ ọ dáadáa ni kò ní í sọ̀rọ̀ lọ́nà tí yóò fi bí Àyìnlá nínú. Kódà èèló ni gbogbo igbá ẹyin rẹ̀ tí Àyìnlá Àdó ò lè rà padà fún un. Ẹnu tó mú belebele ló bí Àyìnlá nínú tó fi bá a wí bó ṣe yẹ kí ọkọ rẹ̀ ó ti bá a wí nílé. Àwọn míì tiẹ̀ tún sọ pé obìnrin ọ̀hún kàn ya alákòóbá èèyàn kan ni. Kò yẹ kó sáré kú bó ṣe sáré kú yìí pẹ̀lú pọ̀pá tí Àyìnlá dàbò. Àwọn èèyàn wọ̀nyí ò dákẹ́ síbẹ̀ o. Wọ́n ń sọ pé dìndìnrìn èèyàn l'Ògúndìran fúnra ẹ̀. Ìyàwó ẹ̀ ti rò fọ́ fún un jẹ. Yóò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹjọ́ ló yẹ kó kọ́kọ́ kó tó kọjá. Ṣé òun nìkan lọkùnrin tó mọ àdá mú ni? Nísìnyí tó ṣàyà gbangba bẹ́rí ẹni ọ̀wọ̀ tó ṣe ohun tẹ́nìkan ò ṣe rí nípọ̀n rí. Ǹjẹ́ ó rò ó délẹ̀délẹ̀ pé ojú òun ó rí ohun tẹ́nìkan ò rí rí? Àwọn ọ̀rọ̀ wọ̀nyí yà mí lẹ́nu gidi torí wọn ò gbàgbọ́ pé àwọn èèyàn kan lè ronú báyìí rárá. Ṣùgbọ́n ìpọ̀nrí àṣẹ ti dá ẹ̀rù gidi sílẹ̀ káàkiri gbogbo ilẹ̀ ìpọ̀nrí. Dídojú ìjà kọ wọn ò yàtọ̀ sí dídojú ìjà kọ Olódùmarè lókè ọ̀run. Bí wọ́n ṣe dáadáa, bí wọ́n ṣàìdáa, àrí ni wọ́n ò jẹbọ lẹ́yìn ìjà. Lára ohun tá a ṣe ń pè wọ́n lẹ́ni ọ̀wọ̀ rèé. Bí mo ṣe ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n mọ́kàn rò pé ọ̀rọ̀ yìí ò lè dogun. Mo mọ̀ pé ọba fúnra rẹ̀ ó ní àwọn alamí láàrin ìlú tí yóò máa fún un níròyìn ohun tí ọ̀pọ̀ aráàlú rẹ̀ ń sọ nípa ọ̀rọ̀ yìí. Èyí ò ní jẹ́ kó ṣòro fún un láti bẹ́rí Ògúndìran ránṣẹ́ sí ìpọ̀nrí àṣẹ gẹ́gẹ́ bí òfin ṣe sọ. Àwọn aráàlú rẹ̀ ò sì ní bínú sí i bó bá pa irú àṣẹ bẹ́ẹ̀. Kódà wọ́n ò tún máa yìn ín ni pé kò fi ẹ̀mí àwọn sínú ewu. Ohun tá à ń rò pé yóò ṣẹlẹ̀ rèé. Àfi bí ìròyìn ṣe kàn mí lára pé Tẹ́jú Oṣó mú Ògúndìran lọ sáàárín ọjà tí wọ́n ti lu ìyàwó ẹ̀ pa. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo sáré lọ sáàárín ọjà ọ̀hún, ojú mi lè tó ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Nígbà tí èrò pélé lórí tán, ó dúró lórí òkúta tó tóbi dáadáa tí gbogbo èèyàn ò fi lè gbọ́ ọ lágbọ́yé. Ó ní, ẹ̀yin ọmọ ìyá mi tá a jọ tinú ilẹ̀ ọ̀rá lálẹ́ wò. Orúkọ mi ni Tẹ́jú Oṣó, Adéwọ̀lú Àkànbí Erin. Wọn ò nílò àlàyé síwájú sí i nípa ọmọ ẹni tí èmi ń ṣe pẹ̀lú erin tẹ́ ẹ ti gbọ́ nínú orúkọ mi yìí. Ọmọ agboolé Erinléndé Oyèbísí Oníbílẹ̀ tó tẹ̀lé ìpọ̀nrí ìbílẹ̀ Ìdó ni mí. Bàbá mi ni ọba àná, Erinfọlámi Adéyọyè Àdìó Erin tó wàjà. Ẹ̀gbọ́n mi sì ni ọba Aládérin Adémóyè Àlàó Erin tó wà lórí ìtẹ́ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n lónìí n ò wá bí ọmọ ọba. Mo fẹ́ kẹ́ rí mi bí ọ̀kan lára yín tí ò yàtọ̀ sí àgbẹ̀ tí roko bọ́dúndé. Bí agbẹ́gilére tí í ṣegi lọ́ṣọ̀ọ́ bí èèyàn. Bí alágbẹ̀dẹ tí í pa àyànmọ́ irin dà lágbẹ̀dẹ níbi tó ti ń yọrin lórin mọ́rin. Ìbéèrè mi ò pọ̀ ó. Mo kàn fẹ́ kẹ́ díjú ni. Kẹ́ rí ara yín bí obìnrin tá a fipá múre lé ọkọ tí ò fẹ́. Tó gba kámú nítorí kò sí ohun tó lè ṣe nílé àjèjì táwọn ará rẹ̀ fi sí. Tó fara rẹ̀ jin ọkùnrin tí ò fẹ́, tí ọkọ náà sì múra láti rí i dájú pé ìyàwó yìí ò kábàámọ̀ pé òun wọlé ọkọ. Obìnrin à ń wí wá tiraka kówó jọ fi gbégbé ẹyin tó fi ń pawọ́dà. Tí ò dúró nílé máa gbà tọ́jú tó yẹ aláboyún. Tó kọ gbogbo ìkìlọ̀ tá a fún olóyún pé kó má rìn dé ọ̀sán nítorí àtijẹ. Ẹnìkan wá pera rẹ̀ lẹ́ni ọ̀wọ̀. Tó kọlu gbé ẹyin táláboyún fi ń mọ́wọ́ lọ sẹ́nu. Ìgbà táláboyún béèrè fún ẹ̀tọ́ rẹ̀, ọ̀pámọ̀lẹ́ ni ọ̀wọ̀ yọ sí i. Aláboyún ń kígbe Mánàmí abilékọ ni mí, ẹni ọ̀wọ̀ ò dáhùn. Aláboyún ń kígbe Mánàmí mo ládé lórí, síbẹ̀ ẹni ọ̀wọ̀ òye kó gìbò ó. Ẹni ọ̀wọ̀ tí ò lè bọ́kùnrin ẹgbẹ́ ẹ̀jà àfobìnrin. Tún wá jóbìnrin lásán, ẹni ó diwọ́ disẹ̀ sínú obìnrin ẹlẹgẹ́. Ẹ máa wò ó bó ṣe ń kó pọ̀pá bò ó.
títí tó fi lu òun àti oyún inú ẹ̀ pa. Pẹ̀lú ohun tẹ́ ń wò yìí, ẹ sọ fún mi, ṣé ẹni ọ̀wọ̀ nu? Jẹ́ ká mú ẹni ọ̀wọ̀ lọ sọ́dọ̀ ọba kó wá wí tẹnu ẹ̀ bóyá làákàyè kankan wà nínú ìwà tó wù yìí táwa ò rí. Ó ní gbogbo tọ́ba ti jòyè ìlú ò tó pè òun lẹ́jọ́, ṣé àwa ò mọ̀ pé òun kì í ṣe èèyàn bíi tiwa ni? Bẹ́ẹ̀ ni, kò parọ́, òun àtàwọn ará rẹ̀ kì í ṣe èèyàn mọ́. Tó fi dórí ọba wọn ni wọn kì í ṣe èèyàn. Ìkookò ni wọ́n, ìkookò ajégunjẹran. Bí wọ́n ṣe ń jẹlé ni wọ́n ń jẹ èèyàn, bí wọ́n ṣe ń jẹ bọ̀rọ̀kìnní ni wọ́n ń jẹ aláìní. Igbó nílé ìkookò kì í ṣàárín èèyàn. Ìkookò tó bá já wọ àárín ìlú tó láyàláyà pa wá lọ́mọ jẹ, ibẹ̀ là á bẹ́ẹ̀ fògùn kó fẹ̀jẹ̀ rẹ̀ wẹ koríko odò tí rú mìnìmìnì. Ẹ̀yin ọmọ ọ̀rá o, ìkookò mọ̀ ń bẹ lẹ́kùlé. Ó ní ẹ fọmọ yín ránṣẹ́ sóun pàjẹ́. Ọmọ yín pa ọmọ òun tó tasẹ̀ àgẹ̀rẹ̀ wá sáàárín ìlú. Òun ò bá mú jẹ ọmọ yín, òun ò ní pẹ̀yìndà. Ṣé ó gba irú ìwọ̀sí yìí láàyè? Àwọn bàbá wa ò gbà á, ẹ̀yin ọmọ ọ̀rá ṣé ó gbà á? Oyèbísí Erinléndé ò gbà á, ẹ̀yin ọmọ ọ̀rá ṣé ó gbà á? Ìró agbéjà kẹkùn òmẹ́wẹ́ kan níjù fi dàgbà ewé lágara ò gbà á, ẹ̀yin ọmọ ìbílẹ̀ o ṣé ó gbà á? Kò tí ì wí ọ̀rọ̀ náà délẹ̀ tí igbó fi ta láàrin èrò. Oníkálukú wọn ń pariwo a ò ní gbà á. Nínú àwọn aláriwo yìí, ohùn àwọn ọ̀dọ́ ló rinlẹ̀ jù. Àwọn tí ò rí bí ogun ti jàrí gan lára wọn ń gbóná tí wọ́n sì ń lérí ogun. Ọ̀pọ̀ tiẹ̀ ń dá mi lójú níbi tó ti ń kígbe a ò ní gbà á. Láàárín ìṣẹ́jú péréte, Tẹ́jú Oṣó Àkànbí Erin sọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ojúde eṣin òkọ́kú tí wọ́n ń kùn yàn lẹ́yìn ogun tí wọn ò mọyì ẹni tí ó pa. Tẹ́jú Oṣó ní, a ò bá wá ní ìgbà á, ẹ jẹ́ á fi yé wọn pé ewé táwọn bàbá wa fi dá bàbá wọn lódì lásìkò ogun aládé ṣì ń bẹ nínú igbó, a ò tí ì gé e. Ìmọ̀ tá a fi sóògùn di májèlé ń bẹ lórí wa kò tí ì kú o. Oògùn ọ̀kà táwọn bàbá wa fi ń gbóná bí ajere ń bẹ lápò, ẹni bá fìwà béèrè la ó fi fún. Ẹ jẹ́ á sọ fún wọn pé gbogbo wa là jẹun. Ẹ jẹ́ á máa kígbe ohùn rẹ̀ bó ṣe ké kó tó kú. Tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ ló fi kígbe Mánàmí. Tòògùn tòògùn tógún tógún làwọ̀ ó fi ké e. Ẹni bá nídà nílé ó lọ mú un. Ẹni bá láàké nílé ó pọ́n kó mú. Kọ́lọ́kọ̀ ó mọ́kọ̀, kọ́lọ́fà ó mọ́ gbàgbé apó. Gbogbo ibi ẹ bá ti ń rí ẹni ọ̀wọ̀, bó jẹ́ sísá, bó jẹ́ gígùn, bó jẹ́ bíbẹ́, ẹ máa yọ wọ́n kúrò lókè èèpẹ̀ bí ẹ ṣe ń kígbe Mánàmí. Ẹ rí i dájú pé igbe tí wọ́n ò gbọ́gbẹ̀yìn nu kí wọ́n tó jáde láyé. Ẹ jẹ́ kí wọ́n lọ sọ fáwọn bàbá wọn lọ́run pé àwọn ọmọ ọ̀rá kọ̀yà wọ́n ń kígbe Mánàmí lóde ayé. Ẹ máa pé Mánàmí, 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 Mánàmí. Gbogbo ará ọjà ń pariwo Mánàmí. Ohùn wọn rinlẹ̀ dòdò. Kò sẹ́ni tí ó gbọ́ tẹ́rù ò ní bà. Ara mi wárìrì, orí mi sì ń dìde. Mo yára faṣọ tí mo fi kọ́rùn wéréwẹ́nu kí wọ́n má bàa rí láìkẹ́ mi. Torí mo mọ̀ pé bí ọ̀rọ̀ bá ti dogun báyìí, kò sí bí rọ̀tìrọ̀tì rẹ̀ ò ṣe ní taba gbogbo ẹni tó bá kọlà àpọ́ndú. Orí ìlà wa àti tàwọn ará Ìpànrí àṣẹ jọra dáadáa. Nínú ìtàn pàápàá, ọmọ ìyá kan náà ni wá. Pẹ̀lú jìnnìjìnnì ni mo fi gba àárín èrò kọjá sákò láàrin ọjà. Mo sáré rebi tí mo dé sí lọ gbé ẹṣin. Eré tètè ni mo sákò nípànrí ìbílẹ̀. N ò sì dúró pẹ́ jù níbìkan títí tí mo fi dé ẹnu ààlà odi ìṣokùn tó pààlà pẹ̀lú àwọn ilẹ̀ Ìpànrí ọ̀rá. Kò sẹ́ni náà lórí ilé ayé yìí tó lágbára láti ṣígun fúnlùú àfi ọba abẹ̀. Káàkiri gbogbo ilẹ̀ Ìpànrí leléyìí ti jẹ́ àmọ̀dájú. Báyìí òkú ń tàn lágbára tó, báyìí òkú lókìkí tó, ipò yóò kó wà nípànrí, kódà kó jẹ́ òun ni ọba lọ́la. Kò lè ṣígun fúnlùú rẹ̀ nípànrí àfi tó bá tó dórí ipò ọba abẹ̀. Àwa ni Tẹ́jú Oṣó Adéwọ̀lú Àkànbí Erin yìí. Kí ló sì fún un lágbára tó tó bẹ́ẹ̀ láti ṣígun fún Ìpànrí ìbílẹ̀ lẹ́yìn ọba? Kí ló mú àwọn aráàlú gbọ́rọ̀ sí i lẹ́nu tó tó bẹ́ẹ̀? Gbogbo ìbéèrè wọ̀nyí ló da ọkàn mi rú bí mo ṣe ń sá lọ fún iná ogun tó dá sílẹ̀ nípànrí ọ̀rá kó má bàa jó mi run.
Ìròyìn tí mo padà ń gbọ́ ni pé láti ọjọ́ náà ni gbogbo ilẹ̀ ìpọ̀nrí ìbílẹ̀ ti dàrú. Ọmọ ìpọ̀nrí àṣẹ àti àpọ́ndú tó lé lọ́gọ́fà ni wọ́n pa lọ́jọ́ tí Tẹ́júoṣó sọ̀rọ̀ yìí nìkan ṣoṣo. Ìgbà tí yóò dọjọ́ kejì, àwọn tá a gbọ́ pé wọ́n tún pa kù díẹ̀ kó pé 1000. Bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ làwọn tí wọ́n pa ń pọ̀ sí i níye, tí ìròyìn ìpànìyàn yìí sì mú kí àwọn ará ìpọ̀nrí ọ̀rá tó kù máa ṣàwòkọ́ṣe wọn. Bí èèyàn kan bá pààyàn, a lè pè é lọ́daràn, kí gbogbo ìlú péjọ dájọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe ohun tó lòdì sí àṣà wọn. Ṣùgbọ́n bí gbogbo ìlú bá ń pààyàn báyìí láàyè ọ̀tọ̀ọ̀tọ̀, tí àwọn tí wọ́n ń pa yìí sì jẹ́ ará abòmíì tó yàtọ̀ sí tiwọn, ọ̀rọ̀ ọ̀hún ti kó lọ́rọ̀ ọ̀daràn tá a fẹ̀sùn ìpànìyàn kan ẹnìkan. Ó ti dogun tí ará apá abìkan ò ní láti kó láyé pátápátá fún àwọn ará apá kejì kí ayé tó lè rọgbọ. Ó pẹ́ púpọ̀ kí àwọn ọba ìpọ̀nrí ọ̀rá tó ṣígun fún ìlú wọn. Ṣùgbọ́n wọ́n ṣí i o, wọn ò ṣí i o. Àwọn ará ìpọ̀nrí àṣẹ àti ará àpọ́ndú ń kú lórí ilẹ̀ wọn lójoojúmọ́. Bó ṣọmọ òòjọ́ ló kọlà ìpọ̀nrí àṣẹ tàbí àpọ́ndú, kò ní í fa èémí ọjọ́ kejì símú bí ará ìpọ̀nrí ọ̀rá kan bá rí i nípọ̀nrí ọ̀rá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló sì rí nípọ̀nrí àṣẹ àti àpọ́ndú. Bó tilẹ̀ jẹ́ pé ọlọ́fin àti alápọ̀ndú náà ò ṣígun lé àwọn ará ìpọ̀nrí ọ̀rá, síbẹ̀ bí ìròyìn ikú àwọn ọmọ ìyá wọn tí wọ́n ń pa nípọ̀nrí ọ̀rá ṣe ń kàn wọ́n lára, làwọn náà ń pa àwọn ọmọ ìpọ̀nrí ọ̀rá tó wà nípọ̀nrí àṣẹ àti àpọ́ndú. Ṣùgbọ́n síbẹ̀ ọlọ́fin ò ṣígun, àwọn ọba ìpọ̀nrí ọ̀rá náà ò sì ṣígun bọ̀rọ̀. Kódà mo fẹ́ẹ́ lè sọ pé ẹ̀rù kí àwọn aráàlú má fojú alábọ̀dé wò wọ́n ló ba àwọn ọba ìpọ̀nrí ọ̀rá tí wọ́n fi padà pèpàdé lọ́balọ́ba tí wọ́n ti ṣígun lé ìpọ̀nrí àṣẹ. Bí wọ́n ṣe ṣígun lé ìpọ̀nrí àṣẹ tó di ogun ìlú ni wọ́n ti gbogbo ilẹ̀kùn ibodè. Àwọn ọmọ ìpọ̀nrí àṣẹ àti ará àpọ́ndú tó ríbi sá jáde nípọ̀nrí ọ̀rá kó tó di pé àwọn ọba wọn ṣígun nìkan ló mórí bọ́. Bí wọ́n ṣe ṣígun tán tí ọ̀rọ̀ di ogun tààrà ni wọ́n fi alẹ́ ọjọ́ kan yanjú àwọn ṣọ̀bọ̀rọ̀ tó wà nípọ̀nrí ọ̀rá. Àwọn tó kù nínú wọn káàkiri gbogbo ilẹ̀ ìpọ̀nrí ọ̀rá lónìí ṣe é kà. Lẹ́yìn tí wọ́n ṣe tán pẹ̀lú àwọn ṣọ̀bọ̀rọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í pa gbogbo ọmọ ìpọ̀nrí àṣẹ àti àpọ́ndú tí wọ́n tilẹ̀kùn ibodè mọ́mọ́nú ìlú wọn. Ní kété tí àwọn ọba ìpọ̀nrí ọ̀rá ṣèpàdé tí wọ́n ṣígun, ọlọ́fin àti alápọ̀ndú náà ṣígun. Gẹ́lẹ́ bí wọ́n ṣe ṣe nípọ̀nrí ọ̀rá gan-an làwọn náà sì ṣe. Wọ́n tilẹ̀kùn ibodè wọn láti pa gbogbo àjèjì tó wá láti ìpọ̀nrí ọ̀rá. Ogun Mánàmí wá bẹ̀rẹ̀ sàn án. Ogun oṣù 9 tó gbóná janjan. Ẹ̀mí bọ́ rẹpẹtẹ, dúkìá ṣòfò dànù. Ní gbogbo ilẹ̀ ìpọ̀nrí pátá láti para wa débi tó dáa. Thank you.